ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbá ńlá ayé. Yọ́yẹ wa kò ní yé ẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ń gbèrí òkun àti tí ń bẹ ń gbèrí ọ̀sà. A ti lọ, wọn ní fòkú wa ránṣẹ́. Bíbọ̀ wa, àní bókú aya, àní bókú ọmọ. Ẹ̀rín kì í tán lẹ́nu àgbàdo, ẹ̀rín ayọ̀ ni wọ́n lé yín. Ọ̀rọ̀ ìbànújẹ́ kì í bó yín, ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní ba yín. Ìgbà tọ́gẹ́dẹ̀ bá gbó lọmọ aráyé yí àdá tì. Ìgbà tásìkò go yín bá búyọ, ayé ò ní fi kú oró pa yín. Ẹ gbọ́, ìgbà tí ìrèké bá gbó lọmọ aráyé kàdá tì. Ìgbà tí ẹ bá ṣiṣẹ́ sọ̀rọ̀ tán, tẹ dààmú lórí ọkọ, lórí ọmọ, lórí aya, ayé ò ní fi kú tọ́ yáwọ́, wọn ò ní fi pa yín. Ẹ wá wá nǹkan fìdílé, tàbí kẹ fìdílé nǹkan. Orúkọ mi ní Lukumọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá lọ́mọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lukumọ̀nà ọmọ àyádáre mẹ́, kì í ṣe mi. Bàbá tó bí mi ní jẹ́ àyádáre, Àyántúndé lèmi í jẹ́. Tẹ́ ẹ bá ti wá gbọ́ Lukumọ̀nà ọmọ àyádáre, tó ń tọ̀hún ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun. Ọmọ tó jókòó tàgbà, àwọn àgbàlagbà onílàákàyè, tó sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbà, tí wọ́n sì fún ní nǹkan àgbà pé kọ́ tọ́jú ẹ̀ sọ́dọ̀ tí ò wéèsì ẹ̀, ọmọ ọ̀dọ̀ àgbà ni. Ìtumọ̀ rẹ̀ lọ́gbọ́hùn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Wọ́n fẹ́ ká sọ ọ̀rọ̀ díẹ̀ nípa ìrìn àjò ayé, nípa àwọn ọmọ olómi tútù, ọba ìràwọ̀. Olómi tútù, ọba ìràwọ̀. Gbogbo wa la mọ̀ yí pé tí ọmọ bá jẹ́ ọmọ agbára ìṣẹ̀dá omi, Ọlọ́run fún wọn lẹ́bùn tó pọ̀ jaburata. Agbára ìṣẹ̀dá. Mo fẹ́ pàkíyèsí ẹ̀yin kan. Tẹ́ máa lọ pé ìràwọ̀ Gemini, ìràwọ̀ Leo, ìràwọ̀ Branch àbí kílẹ̀ máa ń pè. Àwọn Greek ló mú wá. Greek, àwọn ni wọ́n kírétì ẹ̀. Ọgbọ́, ìwọ fúnra ara rẹ lè dá ara rẹ mọ̀ láì jẹ́ pé òun wo dé. Torí pé déètì tẹ́ ń wò yìí, ì máa ń ṣàtakò ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ nígbà mi. Wọ́n lọmọ kan ìràwọ̀ ọ̀nà ni, tó sì jẹ́ pé ni wọ́n pè ní ìràwọ̀ ọ̀nà yìí, gbogbo nǹkan tí ń ṣe ìrìn àjò rẹ̀ ọmọ omi ni. Ẹ̀gbọ́, ẹlòmíì ń bi ọmọ olókun ni, nígbà wọn bá gbé jàn fún wọn ní ìràwọ̀ ọ̀nà ni. Yọ́ máa tẹ̀ lódìlódì, yọ́ máa tẹ̀ lódìlódì. Ọyẹ́ bá ń jókòó, ọmọ abómi wáyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wòye pé tọ́bìnrin bá ti pupa, ó ẹlẹ́gbẹ́ ni. Rárá o, gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́. Ẹ̀bùn tọ́lọ́run fún kálukú wa látòdì ọ̀run wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo èèyàn kọ́ ní ọ̀wọ̀ ẹsẹ̀ kó tó rí ṣe. Gbogbo ènìyàn kọ́ ní oṣoògùn kó tó débù tí ọ̀la. Tọ́ bá ti dá ìṣẹ̀dá rẹ mọ̀, ò ní sí mú. Ọ̀pọ̀lọpọ̀ ní ògo rẹ̀ dá, ìràwọ̀ tó gbé wá sáyé dá. Ṣùgbọ́n òun fúnra ara rẹ̀, òun nìṣòro fúnrawọ̀ rẹ̀. Ọ̀gbádùn mi. Ẹlòmíì bí ìràwọ̀ rẹ̀ ṣe dá tó, ṣàmọ̀pẹ́lòmíì bá rẹ̀ nínú owó lójijì ni.
yo wa lero pe iwe to nka lo gbe hun de bi owo elemi o lero pe oja to hun ta ohun lo tete so hun de bebi ola ko ri be o aya mo ni kadara ohun gugu lowo ori tori pe okun le oyan pin ninu iya re inu iya kaluku ni kaluku ti yan iseda to fe je laye ke se nu de ti o ibi to ti mo pe oba to ni iseda wa oju wa lo iwo lo yaska awon france a ma pe ni radio wa la won lo si radio tiska ba so fun pe osu kewa lo bi mo to ba pe ko to reru omo osu kesan lo bi won ni nu ko le ase meji tabi kodi omo lo si bi nu osu kesan yi ki lo de ti oji omu gege be ni eyin te lo omu de ti Ọlọrun o fi date ko iseda wa o. Lai dele alawo lai dele olopo iwo fun ara re le moru eda to je. Bene. Fun ara re. O fara re bale ni. Anybody e ma circumspect ara yin. Emi na kewe die mo kewe. Ogbodo sake si ara re taniwo. Àwọn ẹ̀dá kan bẹ láyé tó jẹ́ pé abánigbẹ́dò ni wọ́n tí ó sì nírin mú bẹ́ẹ̀ ọ̀rọ̀ mi ò yí ọ òun gbẹ́dò fún yàn ni kò sì ní rí omi mú bẹ́ẹ̀ wá gbọ́ tálólúwẹ̀ bóyá obìnrin mi fẹ́ ọkọ mi obìnrin fẹ́ ọkọ torí yóò bá mi lè máa yí ọ dáadáa. Ìgbà tó fi ọkọ yìí nkan yí ipò fún ọkọ ṣe mọ̀ pé ọmọbìnrin yẹn kó ajé wá ni ìṣẹ̀dá wọn ó ṣe yé mú ṣùgbọ́n ìfarabalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ wà ni wọ́n ń wò tó bá ti rọ́mọ tó ṣe rògbòdò kọ̀mọ́rú ìṣẹ̀dá tó jẹ́ njọ́ ọba ti gbé wọlé njọ́ náà ni nkan rẹ̀ ó sì máa dàrú àwọn ọ̀dà kan wà ń bẹ tó jẹ́ pé wọ́n dára wọn mọ̀ pé irú ìṣẹ̀dá omi báyìí ni mo jẹ́ ṣùgbọ́n nǹkan lọ déédé wá gbọ́ wọ́n ní kọ́ ọmọ jẹ̀ yìí mọ̀ ọ̀jẹ́ wọ́n ní kọ́ ọmọ ṣe yìí mọ̀ òṣè ẹ̀hẹ́ tó dúró ìgbà mi bẹ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ tó ń bá rìn wọ́n ń gbàbọ̀dè fún ọkọ ẹlòmíín gbàbọ̀dè fún ìyàwó rẹ̀ àwọn ẹ̀dá mi ń bẹ tó jẹ́ pé ìyàwó tó fẹ́ kò gba ìdọ̀tí ìṣẹ̀dá rẹ̀ ọgbà ìdọ̀tí ọkọ ti lọ báyàwó ìyàwó sùn ta ẹni wọ́n ti kó nǹkan ràn ẹni tó yẹ pé òun ti ń kó sára gan ẹsẹ̀ kékeré yóò tún gbé aburú yẹn tó yóò tún gborí ìyàwó rẹ̀ nǹkan máa wá dàrú bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ọkọ fowó oúnjẹ ẹlẹ̀ ọ̀rà oúnjẹ ẹlẹ̀ ọ̀rà gbogbo ẹ̀ sílẹ̀ ó gbowó kọ́múlé láńtà ó gbowó kẹsẹ̀lé láńtà tòun ti bẹ́ẹ̀ kọ́ tẹ obìnrin yẹn lọ́rùn yóò tún máa yan àlè òun nìkan sì lọ́kọ́ fẹ́ ó lè jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ yan àlè nǹkan ọkọ fi ń da ṣùgbọ́n bọ́ ọba ti kásẹ̀ ẹgbẹ́ tí ń báwọn ẹgbẹ́ tí ọ̀darìn tí wọ́n ti kọ́ níkọkúkọ tẹ́lòmíì bá ti ń gorí rẹ̀ tí ń gbowó kọ̀tọ́ tọkọ náà bá ti ń gorí rẹ̀ ṣàdédé ọkọ kan rí pé ṣé òun dàrú ni ẹ̀yin ọkùnrin ẹ máa fura ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa lérò yìí pé tá a bá ń dá akọ ọmọ ẹlẹ́gbẹ́ wọ́n rò yìí pé obìnrin nìkan lẹ́lẹ́gbẹ́ rárá o ìbí òjù bí o bá a ṣe bẹ́rú bẹ́ẹ̀ lábẹ́ ọmọ o ṣé ń gbọ́ mi yé ọmọnìyí mi a máa fọ́nbù ọmọ mi nì tó bá mọ̀ mi ò ní fi mi ṣeré who are you ọkùnrin tí wọ́n fẹ́ wọ́n mọ̀ rú ẹ̀dá tó jẹ́ ṣé bí ọkọ rẹ̀ kó ajé wá ló fi fẹ́ wọ́ tí ọba kájé wá ìwọ́ gan ò lè bá pàdé
ọmọ abọ́ mi wáyé ọgbọ́dọ̀ sọ́ra fún èwọ̀ ní jíjẹ, èwọ̀ ní jíjẹ, ọ̀rọ̀ ẹnu rẹ sọ dédé. Ọmọ abọ́ mi wáyé a máa níṣòro ọ̀tá ọ̀rẹ́, alábàárìn lẹ̀ máa ní, má gbàrà lọ́rẹ̀ o. Gbogbo ohun tó bá fẹ́ dáwọ́lé, ẹlẹ́dàá rẹ̀ ni ọmọ abá sọ. Kódà tí ọkọ rẹ̀ bá jẹ́ ẹni tó yẹ pé bó ṣe da tó ẹnu rẹ̀ ò mọ́, má ṣáàbà sọ nǹkan tó fẹ́ ṣe tó nípọn, má ṣáàbà sọ fún un. Torí gbogbo ọkọ kọ́ lọkọ o, ọkọ mi mẹ́tọ́ jẹ́ pé gbogbo àṣeyayé ìyàwó rẹ̀ tó bá ti lè rágo bí àkan, ibẹ̀ ni ó ti máa wó tó wò tó. Ẹ̀yìn kò lè sì lọ́tà wà, ilé la sì ní ń gbé. Ẹni tó bá ń lo ìṣẹ̀dá omi, ọgbọ́dọ̀ máa sàánú púpọ̀. Látàrí àánú tó ń ṣe, ọgbọ̀n tá o, má wo bẹ́ o. Má wo bẹ́ o. Nígbà míì, ẹlòmíràn máa sọ pé òun ṣe sàárà. Tòun ti bóun ti ṣe tó, òun la ìmọye rí òkè. Wọ́n sì nírú ìṣẹ̀dá báyìí lòun, wọ́n ní wọn ìrágó. Kí lọ wá dé tó fi rí bẹ́ẹ̀ ni. Tọ́ bá jẹ́ wípé ọfẹ́ ọkọ rẹ, ṣùgbọ́n kọ̀ jáde láti iléere, bóyá ìdílé wọn ó ní ègún burúkú, yóò nira díẹ̀ fọkọ bẹ́ẹ̀ kó tó gbéra o. Torí ẹlẹ́fì máa rí àwọn ẹlòmíì tó pé ọkọ wọn da, ìyá ọkọ alágbákò ni ó jẹ sí wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá míì wọ́n ń lo ògùn ọmọ wọn, ìyá míì ó lè freeze ògùn ọmọ ẹ̀ tí ó dì báyìí, kò ní jẹ́ wọn ó gbérí. Tí ìyá yìí bá ti wá rí pé ìmọ́lẹ̀ lọmọ tó wọlé yìí, yóò tan iná ayọ̀ sínú ayé ọmọ yẹn, yóò dìde ogun sí ni. Ẹ̀yin ọkọ yára yín nílà káyè. Gbìyànjú kọ tẹ́lá káyè rẹ sílẹ̀ kọ máa wò báyìí pé kí ni ń ṣẹlẹ̀. Kí ni ìyàwó mi ń ṣe tí ìyá mi fi hétì ẹ̀? Irú ẹ̀dá wo ni ìyá rẹ? Àpẹẹrẹ tó fi kọ́kọ́ mọ̀ ni. Ìyá mi yóò máa bá ọmọ rẹ̀, yóò máa bá ìyàwó ọmọ rẹ̀ sorogún ni. Báyọ̀ kí ọ̀nà ó jì tó, yóò máa wá ọmọ rẹ̀ lọ. Njẹ́ ọba lọ kò ní dé o. Òun lòun wá báyìí ń ṣe bí ọ̀sẹ̀ méjì, ọ̀sẹ̀ méjì ò sì dùsù márùn-ún. Bọ́mọ rẹ̀ bá ti fowó ọbẹ̀ lẹ̀, yóò ní ìyàwó kó wá òun lòun lọ rà á. Tí ìyàwó bá lọ rẹran tàbọ́ra nkankan tó bá ti lè gé kọndùkọndù, àṣẹ ohun tí ọmọ mi ń kọ́ jẹ nìyí. Ohun tó ń ṣe fọmọ mi tó jẹ́ onílà káyè ní, yóò gbógun lé ni. Ọfẹ́ ọkọ, ọmọrú ìdílé tí ọmọrú ìyá ọkọ tó ní. Torí ẹ̀ máa sọ fún ọ̀pọ̀lọpọ̀, ẹ lẹ́yìn lọ ṣe béèrè, èyí gbàdúrà sí pásítọ̀ rẹ lọ́dà, òlí rẹ lọ́dà, àáfàá rẹ lọ́dà, o ti mọ̀ ṣẹ̀dá ìyàwó rẹ̀. Bó lásìkí àárín, àlàáfíà ńkọ́. Ṣé ìyàwó olóṣù kan ni àbí títí láéláé? Ta ni ìyá ọkọ rẹ? Ta ni ìyá ìyàwó rẹ? Ìdílé wo lọkọ rẹ ti jáde? Ìdílé wo ni ìyàwó rẹ ti jáde? Ó lè jẹ́ pé ìdílé tó ti lọ́ọ́ fẹ́ ọkọ, ọkọ yìí nìkan òun lọ ga sókè. Àwọn yòókù dọ́gba bíi ráìsì ni. Tí wọ́n bá sọ pé èèyàn dọ́gba bíi ráìsì, ọ̀kan ò gbé pẹ́lú jù kan lẹ̀ ní jẹ́bẹ́. Wọ́n dojú lé ọ bó ṣe lọ ni wọ́n wè. Wọn ò ní fẹ́ kò rí ṣe lára ọkọ rẹ̀. Ẹni ọba ní ìṣẹ̀dá omi, ẹ ṣàánú mọ níwọ̀n, ẹ sì ṣí ọ̀rọ̀ ẹnu yín kù. Níbi tí àwọlé bá ti máa wá wọlé sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá jẹ́ ìràwọ̀ omi jù, wọn a máa mú wọn láti ibi ìwà,
wọn a máa mú wọn láti bi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni torí tí wọ́n bá wà láwùjọ tí wọ́n bá ń sọ̀rọ̀ tó ọ̀bá sún ẹnu rẹ gbogbo èèyàn títí ń sọ̀rọ̀ látàárọ̀ wọn ò rí wọn ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n ó dìmú báyìí láti bẹ̀ ọ̀tá ayérayé ti dé o ọ̀tá ayérayé ti dé ọ̀gbọ́ oníràwọ̀ omi tí wọ́n bá wọṣọ àpò kan àwa ń pè ní 200 ní nàìjíríà ṣùgbọ́n ní kútọ́nu gbogbo ilẹ̀ faransé 1000 àti wọn ní sanfra ni tí ẹnìkan wá wọṣọ 1,000,000 tí wọ́n bá rí pé ìwọ yìí ológun ńlá ni ọ́ bó ṣe wọṣọ àpò kan yìí ni wọ́n máa bí wọn ni wọ́n á máa kórìíra ẹni tó bá níràwọ̀ omi bẹ́ẹ̀ ni wọ́n á máa ṣe ìlara rẹ̀ ní gbogbo ọ̀nà wọ́tọ̀ bá fẹ́ kẹ́mìrì ogun tó jẹ́ oníràwọ̀ omi òru ọkọ̀ tó fẹ́ dáadáa o ṣé ìsọkọ tí ó fà ọ́ láyé lọ́wọ́ lọ́nà wo tí wọ́n máa rojú ẹ̀ fáwọn ẹbí rẹ̀ tí ò ní fẹjọ́ rẹ̀ sọ pé bàbá alágbèjà ń tẹ́ sí ni ẹ sì gbọ́dọ̀ máa gbọ́rọ̀ síra yín lẹ́nu bẹ́ẹ̀ ni tí ìyàwó rẹ̀ bá sọ pé mo sùnmọ́ lálàá gbọ́ ohun tó wí tọkọ rẹ bá sọ pé mo sùn mọ lálàá gbọ ohun tó wí má lò gbéraga má lò kí ni mo pè é má lò gbéraga sàárà lóòrèkóòrè a máa tẹ̀síwájú ọjọ́ mi ọjọ́ rẹ orúkọ mi ni lukman ọmọ àyẹ̀dá rẹ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà +234 80 3298 3298 +234 80 3298 3298 +234 81 33 155 111 +234 81 33 155 111 gbàkásí +229 54 65 19 28 +229 54 65 19 28 bó sì ní 29 nọ́mbà mi kan náà ni yóò dáhùn èyí mo wí gbẹ̀yìn yẹn nọ́mbà orílẹ̀-èdè benin ni tẹ́ bá pa gbogbo nọ́mbà nàìjíríà mi tí ò wọlé mi ò sí nàìjíríà ni ẹ pè mí lórí wásaàpù 3298 3298 yẹn òun ni hotline mi àti kejì rẹ̀ tọ́ ebo ni mò ń gbé ní nàìjíríà ojúlówó ọmọ ìlú ìsẹ́yìn ni mi ní agbo ilé alùbàtà ìlú ìkòròdú ni mò ń gbé nílùú èkó tọ́ bá ti dé ìkòròdú garage wọ́n mọ́tò ti ń lọ báyé kù kó ní wọ́n bọ́lẹ̀ ní emily bus stop emily street No. 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ́yà kò jù bẹ́ẹ̀ lọ tọ́ tọ́ bá yìí jẹ́ pé lórílẹ̀‐èdè benin ni tọ́ bá ti dé túnde motors bí titi ń ta mọ́tò pàfẹ́ ìtọ́jáde wá lára rẹ̀ premier four adwart ẹgbàbẹ̀ trudua ẹ rí ìtaàsì kan níwájú ìtaàsì tẹ rí ọ̀nà kan yà ní agos ẹ̀yà síbẹ̀ ẹ rọra kẹsẹ̀ bàtà bíi méje ẹ rí ọ̀ǹtògbó dúdú kan báyìí géètì ni wọ́n pè bẹ́ẹ̀ ẹ̀ka géètì ẹ ti báwọn èèyàn ń bẹ̀ pìtìpìtì yọ yẹ wá o kò ní yẹ ẹ lẹ o ẹ bá mọ ẹ fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ìrìn àjò yín àwakọ̀ ọlọ́run ni o ọ̀sánwó ọ̀sánwó bẹ́ẹ̀ ni ọ̀sánwó price ò sì papọ̀ mọ́ra wọn tara nàìjíríà papọ̀ mọ́ tara ìlú èbó kọjọra wọn kọ papọ̀ ọgbọ́n báyìí yọyẹ wa kò ní yí ẹ lẹ gbogbo ohun tá a fẹ òun lẹlẹdùá ó ṣe tẹnìkan bá ní bàbá ọgbọ́n lòun tí a bá ti gbọ́ lókùn mọ́nà ọmọ àyẹ́dá rẹ kìí ṣe mí o ohun mi ọ̀yàtọ̀ o ní lápilikéṣọ̀n ohun o ohun ọ̀pá ìpò ohun agogo lẹ́nu o ohun mi rèé o òun lẹ ń gbọ́ kótókótó yìí yọyẹ wa kò ní yí ẹ lẹ ire o ire o ire kàbìtì.